àti ẹ̀mí mímọ́ àmì fi ara rẹ hàn wá ọlọ́run alágbára jùlọ kí a bá lè máa rìn ní ọ̀nà rẹ nígbà gbogbo nípasẹ̀ Jésù Kristì olúwa wa àmì orúkọ bàbá àti ọmọ àti ẹ̀mí mímọ́ àmì ara nínú olúwa mo kí yín káàbọ̀ lẹ́ẹ̀kan sí orí ètò yìí ipa ọ̀nà ọlọ́run òní ni ọjọ́ ọ̀sẹ̀ kẹrin nínú ọdún nínú ìjọ kátólíkì àkórí ọ̀rọ̀ wa ti ọjọ́ òní òun ni mọ ẹni tí Jésù ń ṣe ara nínú olúwa ṣe bí ẹni tí kò mọ ni ló ń fi ní ṣeré bẹ́ẹ̀ sì ni mo mọ ìwà ara ilé mi kì í ṣe ìbú rárá gẹ́gẹ́ bí ènìyàn a mọ ẹni tí a jù lọ bẹ́ẹ̀ ni a sì mọ ẹni tí ó jù wá lọ a sì mọ̀ wípé ẹni tí kò tó ní náà tó ń dènà déni ni ṣèbí àjẹkún yà ni ó jẹ Jésù bá ọmọkùnrin ẹlẹ́mìí òkùnkùn kan pàdé nínú sinagogu lónìí lọ́gán ni àwọn ẹ̀mí òkùnkùn náà ti dá Jésù mọ̀ wọ́n sì fi orí balẹ̀ fún tí ẹ̀mí òkùnkùn fi lè mọ ẹni tí Jésù ń ṣe ó yẹ ó sì tọ́ kí àwa tí a jẹ́ ọmọlẹ́yìn Kristi mọ ẹni tí Jésù ń ṣe ẹni tí ó jẹ́ ní tòótọ́ ṣùgbọ́n ní ọjọ́ òní àwa kìrìsìtẹ́nì kò mọ agbára tí a ti gbà nípa jíjẹ́ àtẹ̀lé Kristi ìrere Máàkù orí kẹrìndínlógún ẹsẹ̀ ìkẹtàdínlógún títí dé ìkejìdínlógún ti ṣàlàyé àwọn àmì àti iṣẹ́ ìyanu tí yóò máa tẹ̀lé gbogbo àwọn tí wọ́n bá ní ìgbàgbọ́ ǹjẹ́ èmi ń lo àwọn àmì wọ̀nyí bí ǹjẹ́ èmi nígbàgbọ́ nínú àwọn àmì wọ̀nyí bí ara ó yẹ kí a mọ agbára tí ó wà nínú orúkọ Jésù ní tòótọ́ kí a sì máa mú lò dáradára kí a yé ṣekú ṣẹyẹ kí a yé ṣọ̀tún ṣòsì kí a sì yé ṣe ohun tí inú ọlọ́run kò dùn sí kí ọlọ́run Jésù Kristì kí ó máa gbé inú wa kí ó sì jẹ́ kí a mọ ẹni tí ó ń ṣe ní tòótọ́ lórúkọ ti bàbá àti ti ọmọ àti ti ẹ̀mí mímọ́ àmì.